this morning. We bless your name because you are God all the times. Thank you because all glory, honor, adoration be unto you. Accept our thanks in Jesus' name. Amen. I ask, oh God, that your good hands rest upon us as we look at your word today again in Jesus' name. Amen. Bless our lives. Amen. Glorify yourself. Amen. In Jesus' precious name we have prayed. Amen. And the Church of God says, Amen. Amen. I welcome you again to this morning message. Mo kí ọ káàbọ̀ lónìí sí ìwàásù tòwúrọ̀ yìí. Trusting God that God is going to bless our lives this morning in Jesus' name. Àti gba Ọlọ́run gbọ́ wípé yóò bùkún fún ayé wa lórúkọ òwúrọ̀ yìí lórúkọ Jésù. Today I'll be talking to you on the topic God's silence and the reckoning of sin. Yóò ní àkòrí tí a ó máa gbé yẹ̀wò ní ìdákẹ́ Ọlọ́run àti ìjìyà ẹ̀ṣẹ̀. God's silence and the reckoning of sin. Ìdákẹ́ Ọlọ́run àti ìjìyà ẹ̀ṣẹ̀. Let's look at 2 Peter chapter 3. Ẹ jẹ́ ká wo ìwé Pétérù kejì orí kẹta. 2 Peter chapter 3. Ìwé Pétérù kejì orí kẹta. I read verse 1 through to 4. Ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹrin. And I also read verse 8 to 9. Mo sì tún ka ẹsẹ̀ kẹjọ sí ẹsẹ̀ kẹsàn-án bákan náà. This second epistle, beloved, I now write unto you, both in which both I stir up your pure minds by way of remembrance. Olùfẹ́, èyí ni ìwé kejì tí mo ń kọ sí yín. Nínú méjèèjì náà ni èmi ń ru inú ìfúnfún yín sókè nípa ríran yín létí. That ye may be mindful of the words which were spoken before by the holy prophets, and of the commandment of us the apostles of the Lord and Saviour. Kí ẹ̀yin kí ó lè máa rántí ọ̀rọ̀ tí a ti ẹnu àwọn wòlíì mímọ́ sọ ṣáájú, àti òfin Olúwa àti olùgbàlà wa láti ọ̀dọ̀ àwọn àpọ́stélì yín. Knowing this first, that there shall come in the last days scoffers, walking after their own lusts. Kí ẹ kọ́ mọ̀ èyí pé nígbà ọjọ́ ìkẹyìn àwọn ẹlẹ́gàn yóò dé pẹ̀lú ẹ̀gàn wọn ó máa rìn nípa ìfẹ́ ara wọn. And saying, where is the promise of his coming? For since the fathers fell asleep, all things continue as they were from the beginning of the creation. Wọ́n sì máa wípé níbo ni ìlérí wíwá rẹ̀ gbé wà láti ìgbà tí àwọn bàbá ti sùn, ohun gbogbo ń lọ bí wọ́n ti wá rí láti ìgbà ọjọ́ ìwá. And verse 8 and 9. But beloved, be not ignorant of this one thing, that one day is with the Lord as 1,000 years, and 1,000 years as one day. Verse 9. The Lord is not slack concerning his promise, as some men count slackness, but is long-suffering to usward, not willing that any should perish, but that all should come to repentance. Ẹsẹ̀ kẹjọ àti ìkẹsàn-án ó ní ṣùgbọ́n olùfẹ́, ẹ má ṣe gbàgbé ohun kan yìí, pé ọjọ́ kan lọ́dọ̀ Olúwa bí ẹgbẹ̀rún ọdún ni ó rí, àti ẹgbẹ̀rún ọdún bí ọjọ́ kan. Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n ó ń mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, bí kò ṣe kí gbogbo ènìyàn kí ó wá sí ìrònúpìwàdà. There's a general belief that sometimes that God is silent. Ìgbàgbọ́ gbogbogbò kan wà wípé nígbà mìíràn ó máa ń dàbẹ́ ni pé Ọlọ́run dákẹ́. You know, sometimes that this silence may mean that God is not talking at all. Nígbà mìíràn àwọn èèyàn lè túmọ̀ rẹ̀ sí wípé Ọlọ́run ò sọ̀rọ̀ rárá. Or to some it may mean that he's not acting as they had expected. Fún àwọn ẹlòmíràn wọ́n lè wò gẹ́gẹ́ bí wípé o kò ṣiṣẹ́ bí àwọn ṣe ń rò wípé kò ṣiṣẹ́ nínú. It is this second perception that was looked at last week. Apá ìkejì yìí òun ni àwọn lágbéyẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá. When God is silent in time of trouble. Nígbà tí Ọlọ́run bá dákẹ́ nígbà ìṣòro. Now it was John Wesley that gave us some insights. John Wesley òun ni ó fún wa ní òye kan. About the times in our lives when it seems that God is silent. Nípa àkókò kan nínú ayé wa tí ó bá dàbẹ́ ni pé Ọlọ́run dákẹ́. Now watch that word seems. Jẹ́ ká wo ọ̀gbọ̀n yẹn pé tó bá dàbí ẹni pé. Yes, because God is always active. Nítorí Ọlọ́run jẹ́ Ọlọ́run tó wà lójúṣe ní gbogbo. But when it seems that God is silent, John Wesley gave us some insights. Ṣùgbọ́n nígbà tó bá dàbí ẹni wípé Ọlọ́run ò sọ̀rọ̀, John Wesley ó fún wa ní òye kan. He gave us an insight that God may seem silent during times of unseen spiritual warfare. Ó fún wa ní òye wípé Ọlọ́run ó lè dàbí ẹni pé Ọlọ́run dákẹ́ nígbà tí a bá ń la
ogun ẹ̀mí tí a ò fojú rí tá a bá ń là kọjá. We looked at that last week. Eléyìí ni a gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá. Number 2, God may be forcing us to grow when he seems silent. Ọlọ́run lè máa mú tipátìkùkù láti mú wa dàgbà nígbà tí ó dàbẹ́ ni pé ó dákẹ́. A lot of times we try to pursue God. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a máa ń lépa láti tẹ̀lé Ọlọ́run. And we become used to him. Ó wá dàbẹ́ ni pé ó ti wá ó fẹ́ di àrífín. And there are times that we now become complacent about it. Ó wá di pé a fẹ́ máa jáfara pẹ̀lú rẹ̀. Now, as it seems to us that God is silent, it gives us an opportunity to pursue him the more, to draw our attention to him the more. Nígbà tí ó bá dàbẹ́ ni pé Ọlọ́run dákẹ́ sí ọ̀dọ̀ wa yìí, eléyìí yóò mú kí Ọlọ́run kí ó fa àkíyèsí wa sí ọ̀dọ̀ ara rẹ̀. And number 3, he says that God may also be silent when we have unconfessed sin in our lives. Ẹlẹ́kẹta tí ó sọ náà ni wípé ó ṣeéṣe kí ó dàbẹ́ ní pé Ọlọ́run dákẹ́ nígbà tí a bá ní ẹ̀ṣẹ̀ yìí tí a kò jẹ́wọ́ rẹ̀. Even the psalmist says, God will not hear me when I consider iniquity in my heart. Onísáàmù náà tilẹ̀ sọ wípé Ọlọ́run kì yóò gbọ́ mi nígbà tí máa pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn mi. But I would like you to know that God is, however, never idle. Ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ dájú wípé kò sígbà kankan tí Ọlọ́run kì yóò ṣiṣẹ́. God is always active. Ọlọ́run jẹ́ ẹni tí ó ń ṣiṣẹ́ ní gbogbo Even ìgbà. sometimes when it looks as if we are very lonely. Kódà nígbà mìíràn tó bá dàbẹ́ ni wípé adánìkan wà. God is always active. Ọlọ́run máa ń ṣiṣẹ́. So therefore today's message deals with the silencing of God with respect to sin. Nítorí náà ẹ̀kọ́ tí òní yìí ó dá lé lórí ìdákẹ́ Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀. How can God be silent when men are committing sin? Báwo ni Ọlọ́run yóò ṣe dákẹ́ nígbà tí ènìyàn bá ń dẹ́ṣẹ̀? Now that is the thought of so many. Eléyìí jẹ́ èròǹgbà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Especially because the scripture says, because judgment is not executed speedily against evil work, therefore the heart of the sons of men is fully set in them to do evil. Pàápàá jùlọ nítorí pé Bíbélì sọ wípé nítorí pé a kò mú ìdájọ́ kí ó dé kánkán ìwà búburú àwọn ènìyàn ó ń tẹ̀síwájú sí. So why then is God not punishing the wicked if the scripture says so? Nítorí náà kí ló dé kí tí Ọlọ́run tí ó kò fìyà jẹ àwọn ẹlẹ́ṣẹ̀ nígbà tí Bíbélì sọ eléyìí? There are so many other questions that agitate people's minds. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni ó máa ń ru jáde nínú ọkàn ènìyàn. And to some, because of grace, they believe that they can live and lead any reckless life. Fún àwọn ẹlòmíràn nítorí oore ọ̀fẹ́ wọ́n rò wípé ó ṣe sí fún wọn fún Ọlọ́run gbà wọ́n láyè láti lè gbé ìgbé ayé tí ó bá wù wọ́n. But in Psalm 37 and Psalm 73, ṣùgbọ́n nínú ìwé orin Dáfídì orin ìkẹtàdínlógójì àti orin ìkẹtàdínní àádọ́rin. we see that the psalmists, the writers of both psalms, have the same feelings, have the same perception. A ó rí wípé olùkọ́ sáàmù yìí wọ́n ní ìmọ̀lára kan náà. The wicked seems to be saying that he's striving. Àwọn ìka ènìyàn wọ́n rò wípé wọ́n ń ṣe rere. And the psalmist, that the man that wrote those psalms also thought that the wicked is striving. Arákùnrin tó kọ sáàmù yìí bákan náà ó rò ní ọkàn ara rẹ̀ wípé ó dàbẹ́ ni pé àwọn ìka ènìyàn wọ́n ń ṣàṣeyọrí. And that makes the wicked to be full of himself. Eléyìí wá mú kí àwọn ìka ènìyàn kí inú wọn kó máa dùn sí ara wọn. God is silent and will not judge the sinner, he alludes. Wọ́n ronú ọkàn wọn wípé Ọlọ́run dákẹ́ kò ní ṣe ìdájọ́ lórí ẹlẹ́ṣẹ̀ wọ́n rò nínú ọkàn wọn. In Jeremiah chapter 17 verse 15. Nínú ìwé Jeremiah orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹẹ̀dógún. Jeremiah chapter 17 verse 15. Jeremiah orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹẹ̀dógún. Jeremiah says that the wicked is saying, where is the word of the Lord? Jeremiah sọ wípé àwọn ìka ènìyàn wọ́n sọ wípé níbo ni ọ̀rọ̀ Ọlọ́run wà. The sinners are asking, let the word of God come. Àwọn ẹlẹ́ṣẹ̀ wọ́n ń béèrè wípé jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó wá. If the word of God is potent, let the word of God find me. So the sinner is saying. Tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó bá lágbára ni jẹ́ kí ọ̀rọ̀ náà jẹ́ kó kọjú ìjà sí mi. And so this psalmist thinks that that's enough reason to continue. The wicked thinks that's enough reason to continue his wickedness. Nítorí náà ni onísáàmù yìí ló fi wá wò wípé ṣé eléyìí yóò jẹ́ ìdí pàtàkì fún àwọn ìka ènìyàn kí wọ́n máa tẹ̀síwájú láti máa ṣe rere nínú ìka wọn. The wicked even boast that God does not see him. Àwọn ìka ènìyàn wọ́n wò wípé Ọlọ́run ò kí bí àwọn. What a sacrilege! Irú àṣìṣe wo lélẹ́yìí? To think that the one that created the eyes does not see. Láti rò wípé ẹni tó dá ojú pé kò lè ríran. To think that the one that created the ears does not hear. Láti rò wípé ẹni tí ó dá etí pé kò lè gbọ́rọ̀. But that is the thinking of the wicked. Ṣùgbọ́n eléyìí jẹ́ èròǹgbà tí ìka ènìyàn. Because the wicked is prospering, he thinks that God does not see him. Nítorí pé ìka ènìyàn wọ́n ń ṣe àṣeyọrí ó dàbẹ́ ní lójú rẹ̀ pé ní pé Ọlọ́run kò rí òun. And that is the behavior of so many people today. Eléyìí sì jẹ́ ìwà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. They think that because they prosper, God has accepted
accepted them. wọ́n rò wípé nítorí pé wọ́n ṣàṣeyọrí pé ọlọ́run ti gbà wọ́n. They describe the prosperity of the wicked as an acceptance by the Lord. wọ́n ṣàpèjúwe àṣeyọrí àwọn ìka ènìyàn gẹ́gẹ́ bí ohun tí ó tẹ́ ọlọ́run lọ́rùn. Why, if God is angry with me, why will my work be prospering? They seem to be asking. Nígbà tí tó bá jẹ́ wípé inú ọlọ́run kò dùn sí mi ni kí ló dé tí iṣẹ́ mi tí ó ń dàgbà sí. Why is it that everything I touch seems to be successful if God is angry with me? kí ló dé tí ó jẹ́ wípé gbogbo ohun tí mo bá fọwọ́ mi bà gbogbo rẹ̀ ló ní àṣeyọrí tó bá yẹ pé ọlọ́run. Why is it that my plans are crystallizing if God is angry with kí me? ló dé tó jẹ́ pé gbogbo èròǹgbà ọkàn mi ni ó ń wá sí ìmúṣẹ tó bá yẹ pé inú ọlọ́run kò dùn sí mi. But let me tell you one thing, listeners. ṣùgbọ́n jẹ́ kí n sọ kọ́kọ́ fún ìwọ olùgbọ́ mi. The prosperity of the wicked does not connote the acceptance by the Lord. ìdàgbàsókè tàbí àṣeyọrí ìka ènìyàn kò túmọ̀ sí wípé inú ọlọ́run dùn sí. Your prosperity is no sign that God has accepted you. pé òun ṣàṣeyọrí kò túmọ̀ sí wípé ọlọ́run ti tẹ́wọ́ gbà ọ́. In Psalm 50 verse 21. nínú ìwé orin dáfídì orí àádọ́ta. In fact, let us begin to read from verse 16, Psalm 50. orin àádọ́ta. Psalm 50, we begin to read from verse 16. orin àádọ́ta láti ẹsẹ̀ kẹrìndínlógún. It says, But unto the wicked God says, What hast thou to do to declare my statutes, or that thou should take my covenant in thy mouth? Seeing thou hate instruction, and cast my words behind thee. When you saw a thief, you consent with him, and has been a partaker with adulterers. Thou givest thy mouth to evil, and thy tongue frameth deceit. Thou sittest and speakest against thy brother, thou slanderest thy own mother's son. These things, hear what the Lord is saying, these things hast thou done, and I kept silence. You think that I was altogether as one as yourself. God is never like man. But I will reprove thee, God will reprove the sinner, and set them in order before thy eyes. So the scripture says, no matter what the wicked is doing, God is angry with him. eléyìí ìwé mímọ́ fi yé wa wípé kò sí dámọ́ kankan ohun tí àwọn ìka ènìyàn tí ó lè máa ṣe inú ọlọ́run kò dùn sí wọn. You may be thinking that God is not angry with you because you are prospering. o lè máa rò wípé inú ọlọ́run dùn sí ọ nítorí pé òun ṣe àṣeyọrí. Samson also thought that God was with him even when God has left him. Samsoni bákan náà rò wípé ọlọ́run wà pẹ̀lú rẹ̀ nígbà tí ọlọ́run ti fi sílẹ̀. The scripture also tells us that even Satan can transform to angel of light. bíbélì sì tún fi yé wa wípé ó ṣeéṣe fún sátánì kí ó ṣe bí kó díbọ́ bí gẹ́gẹ́ bí áńgẹ́lì ìmọ́lẹ̀. In 2 Corinthians chapter 11 verse 14. nínú ìwé kọ̀ríntì kejì orí kọkànlá ẹsẹ̀ kẹrìnlá. 2 Corinthians chapter 11 verse 14. ìwé kọ̀ríntì kejì orí kọkànlá ẹsẹ̀ kẹrìnlá. Scripture says, do not marvel because even Satan himself is transformed angel of light. bíbélì sọ wípé ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé sátánì fúnra rẹ̀ ó máa ń díbọ́ gẹ́gẹ́ bí áńgẹ́lì ìmọ́lẹ̀. So there are things that we see today as miracles that they are magic by the devil. nígbà mìíràn àwọn nǹkan tí a ń rí gẹ́gẹ́ bí ìyanu lónìí ó jẹ́ idán láti ọ̀dọ̀ sátánì. A man, for instance, that have robbed people of their belongings come to give testimony that God has done so much for him, but it's robbery, it was of the devil. ènìyàn tó jẹ́ wípé àpẹẹrẹ ènìyàn tó jẹ́ wípé ó lọ jani lólè láti lè wá dúpẹ́ nínú ìjọ wípé ọlọ́run ti ṣílẹ̀kùn fóun ó jẹ́ eléyìí jẹ́ láti ọ̀dọ̀ sátánì. The Israelites were defeated by the city of Ai in spite of being underrated by them. àwọn ọmọ Ísírẹ́lì ni a mú kí ìlú Ai kí wọ́n borí wọn bó tilẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ ẹni kékeré. They assumed that God was with them. Israel assumed that God was with them. wọ́n rò ní ọkàn ara wọn wípé ọlọ́run wà pẹ̀lú wọn. So when they reckoned with the city of Ai, they said, this is a little city. Let us send very few soldiers to them to defeat them. nítorí náà nígbà tí wọ́n wo ìlú Ai yìí wọ́n rò wípé ó jẹ́ ìlú kékeré ẹ jẹ́ ká rán àwọn ọmọ ogun díẹ̀ lọ. But because there was sin in the camp, ṣùgbọ́n nítorí pé ẹ̀ṣẹ̀ ti wà nínú àwùjọ. the city of Ai defeated Israel. ìlú Ai wọ́n wá borí Ísírẹ́lì. Nineveh was prosperous in her days, but wicked and was denounced. ìlú Nínéfè ni ó jẹ́ ìlú tí ó ṣàṣeyọrí ní ọjọ́ tí wọ́n ṣùgbọ́n tí wọ́n jẹ́ ìka ènìyàn níwájú Ọlọ́run. Nineveh was the capital of Assyria at that time. Nínéfè jẹ́ orí ìlú ti Assyria ní ìgbà náà. Although they were wicked, but they were prospering. bó tilẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ ìka ènìyàn ṣùgbọ́n wọ́n ń ṣàṣeyọrí. Their prosperity did not tell us that God accepted them. pé wọ́n ń ṣàṣeyọrí yìí kò túmọ̀ sí wípé Ọlọ́run ti tẹ́wọ́ gbà wọ́n. Because we saw how Jonah was sent to the city of Nineveh to cry against it. nítorí a rí bí Ọlọ́run ṣe rán Jónà lọ sí ìlú Nínéfè láti lè pariwo pé kí wọ́n ronúpìwàdà. The prosperity of the wicked does not mean that God has accepted them. pé àwọn ìka ènìyàn wọ́n ṣe àṣeyọrí kò túmọ̀ sí wípé Ọlọ́run ti tẹ́wọ́ gbà That wọ́n. God seems not to have judged iniquity immediately does not seem
that God is accepting that behavior. wípé ọlọ́run kò ṣe ìdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ fún ìwà ìkà kò túmọ̀ sí wípé ọlọ́run ti tẹ́wọ́ gba ìkà The yìí. sin of the children of Eli seemed not going to be punished, as it was said that the word of the Lord was scarce in those days. Yet the reward came very, very strongly. ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Élì kò dàbí ẹni wípé wọ́n gba ìjìyà tó tọ́ fún bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ ọlọ́run fi yé wa wípé ọ̀rọ̀ ọlọ́run ni ó ṣọ̀wọ́n ní àkókò tí wọ́n wà nígbà náà. When the reward came, it was very strong. ṣùgbọ́n nígbà tí èrè di ohun tí wọ́n ṣe èsì kan tí wọ́n ṣe ìgbà tó máa jáde ó jẹ́ ohun tó le. In 1 Samuel chapter 3 from verse 1, ní ìwé Samuel kínní orí kẹta ẹsẹ̀ kínní. we read that how the word of the Lord was cast in those days, the scripture says. a kà bí ọ̀rọ̀ ọlọ́run bí ó ṣe ṣọ̀wọ́n ní ìgbà wọn ni. But thereafter we see God talking to Samuel. ṣùgbọ́n lẹ́yìn ìgbà ìyarí ọlọ́run tí ó ń bá Samuel sọ̀rọ̀. And God promising that he was going to judge the sins of the children of Eli. ó sì ṣèlérí wípé òun yóò ṣe ìdájọ́ gbogbo ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Élì. So the prosperity of the wicked does not mean an acceptance by the Lord. nítorí náà pé àyíká ènìyàn kò ń ṣàṣeyọrí kò túmọ̀ sí wípé ọlọ́run ti tẹ́wọ́ gbà á. Even David, that was described as a man after God's own heart, when he failed, God punished him. kódà Dáfídì tó jẹ́ ènìyàn gẹ́gẹ́ bí ọkọ ọlọ́run nígbà tí ó kùnà ọlọ́run ṣe ìdájọ́ fún un. And so there are several examples in the Bible that we can continue to mention today. nítorí náà àpẹẹrẹ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ wà nínú bíbélì tí a lè fẹ́ máa fẹnu bà lónìí. I want you to know that God is never idle. ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ wípé ọlọ́run kò wà láì ṣiṣẹ́. God is not slack, as Peter alludes to in 2 Peter chapter 3 that we initially read. ọlọ́run ò jáfara pẹ̀lú ìdájọ́ rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe kà nínú ìwé Pétérù kejì orí kẹta. Every promise of God is committed to fulfilling. gbogbo ìlérí ọlọ́run ni ọlọ́run ṣetán láti mú wá sí ìmúṣẹ. When God says he's going to punish sin, he means it. nígbà tó bá sọ wípé òun yóò mú ìjìyà bá ẹ̀ṣẹ̀ ó jẹ́ ohun tí ó fẹ́ Whatever ṣe. God intends to do, he has the ability, the capacity to bring it to pass. gbogbo ohun tó bá jẹ́ èrògbọ́ ọlọ́run ó ní agbára láti lè mú kí ó wá sí ìmúṣẹ. God is ever ready to punish sin, even though he's a caring God, even though he's a loving God. ọlọ́run ṣetán láti mú ìjìyà tó tọ́ bá ẹ̀ṣẹ̀ ní bó tilẹ̀ jẹ́ wípé ó jẹ́ ọlọ́run tó ní àánú àti ọlọ́run tó ń tọ́jú ènìyàn. How do I know that God is ever willing to punish sin? báwo ni mo ṣe mọ̀ wípé ọlọ́run ṣetán láti máa kó ìjìyà tó tọ́ bá ẹ̀ṣẹ̀. In Psalm 7 verse 11, ní ìlú ìwé orin Dáfídì orí keje ẹsẹ̀ kọkànlá. Psalm 7 verse 11, orin Dáfídì orí keje ẹsẹ̀ we kọkànlá. read that God is always angry with the wicked. a kà wípé inú ọlọ́run máa ń bàjẹ́ inú ọlọ́run máa ń ru sókè sí àwọn ìka If ènìyàn. the wicked does not repent, God is always angry with him. nígbà tí àwọn ìka ènìyàn tí wọn ò bá ronúpìwàdà inú ọlọ́run máa ń ru sí wọn. And God has always prepared his weapon to deal with the wicked if he does not repent. ọlọ́run yóò sì wá pèsè àwọn ohun tí ó máa fi nu àwọn ènìyàn yóò pèsè rẹ̀ sílẹ̀ fún àwọn ìka ènìyàn tí wọn ò I bá also want you to know that God is both a good God, but he's also a severe God. ó sì fẹ́ kó mọ̀ dájú wípé ọlọ́run jẹ́ ọlọ́run tí ó dára ṣùgbọ́n bákan náà ó jẹ́ ọlọ́run tí ó le. In Romans chapter 11, nínú ìwé róòmù orí kọkànlá Romans chapter 11, róòmù orí kọkànlá verse 22. ẹsẹ̀ ìkejìléní ogún. Romans chapter 11, verse 22. róòmù orí kọkànlá ẹsẹ̀ ìkejìlélógún. Behold, therefore, the goodness and severity of God on them which felt severity, but toward you goodness, if you continue in his goodness, otherwise you also shall be cut off. ó ní nítorí náà wo oore àti ìkáàánú ọlọ́run lórí àwọn tí ó ṣubú ìkáàánú ṣùgbọ́n lórí ìwọ oore bí ìwọ bá dúró nínú oore rẹ̀ kí a má bàa ké ìwọ náà kúrò. If you are obedient to the Lord, you enjoy God. tí o bá gbọ́ràn sí àṣẹ ọlọ́run ó gbádùn ọlọ́run. But if you are so wicked, God can turn his back against you. ṣùgbọ́n tó bá jẹ́ ènìyàn búburú bákan náà ọlọ́run yóò kọjú ìjà sí ọ. So God has those two sides. ọlọ́run ní ipa méjì yìí. There is grace, but there's also the truth. oore ọ̀fẹ́ wà ṣùgbọ́n òtítọ́ tún wà bákan náà. So we can claim that we have grace, but we must also know the truth that God punishes sin. a lè sọ wípé a ní oore ọ̀fẹ́ ṣùgbọ́n a ní láti mọ̀ dájú wípé ọlọ́run máa ń kó ìjìyà tó The tó bá scripture also teaches us that even the angels that derelicted from their position, they are reserved for judgment. ìwé mímọ́ tún fi yé wa bákan náà wípé àwọn áńgẹ́lì tí wọ́n kúrò ní ìpele tí ọlọ́run fi wọ́n sí bákan náà wípé ọlọ́run fi ìyà tó tó jẹ wọ́n. So if God punishes angels, he will also punish man for disobedience. nítorí náà tí ọlọ́run bá kóyà jẹ àwọn áńgẹ́lì yóò kóyà jẹ àwọn ènìyàn bákan náà. tí I would wọ́n bá also ṣe like you àṣìṣe. to know that God has never hidden his hatred for sin. bákan náà mo fẹ́ kí o mọ̀ dájú wípé ọlọ́run kò fi ìrúnú rẹ̀ sí ẹ̀ṣẹ̀ kò fi pamọ́. God has not hidden his hatred for sin. ọlọ́run ò fi ìrúnú rẹ̀ sí ẹ̀ṣẹ̀ pamọ́. In Psalm 5, verses 4 and 5, nínú ìwé orin Dáfídì
orin ìkẹrin àmì Psalm 5, orin dáfídì orí karùn-ún ẹsẹ̀ verses 4 and 5. ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún. For you are not a God that has pleasure in wickedness, neither shall evil dwell with you. The foolish shall not stand in your sight. You hate all workers of iniquity. So the scripture says, ó ní nítorí ìwọ kì í ṣe ọlọ́run tí iṣẹ́ tí ṣe inú dídùn sí ìwà búburú bẹ́ẹ̀ ni ibi kò lè bá ọ gbé. verse 5. ẹsẹ̀ karùn-ún ó ní àwọn agbéraga kì yóò lè dúró níwájú rẹ ìwọ kórìíra gbogbo àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. God hates workers of iniquity. ọlọ́run kórìíra àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. He has no pleasure in wickedness, kò ní inú dídùn sí ẹ̀ṣẹ̀. and evil does not dwell with him. kò sì sí ibi tí ó lè gbà gbé. The scripture also tells us that there is no peace for the wicked. ìwé mímọ́ tún fi yé wa bákan náà wípé kò sí àlàáfíà fún àwọn ìkà ènìyàn. Yes, say to the wicked, it shall not be well with ó ní ẹ him. sọ fún ènìyàn búburú wípé kì yóò dára fún. Say to the wicked that the wicked shall not have ó peace. ní pé sọ fún àwọn ènìyàn ìkà wípé wọn ò ní àlàáfíà. There shall be no peace for the wicked. So the scripture says. wọ́n ní pé kò wọ́n ní àlàáfíà bẹ́ẹ̀ ni. So if God is not interested in disciplining sin, the scripture will not have told us that there shall be no peace for the wicked. tí ọlọ́run kí ẹ kó ìyà jẹ ẹ̀ṣẹ̀ ni kò ní sọ fún wa wípé kò sí inú dídùn fún àwọn ẹlẹ́ṣẹ̀. How do you want to be peaceful when somebody's property is in your hands? báwo ni o ṣe fẹ́ ní àlàáfíà nígbà tí ọ̀rọ̀ ènìyàn ẹlòmíràn tàbí nǹkan ẹlòmíràn tó wà ní ọwọ́ rẹ. Peace will be very far away from you because you are in trouble in the flesh, in the skin of another man. àlàáfíà yóò jìnnà rere sí ọ nítorí wípé o ní ohun tó jẹ́ ti ẹlòmíràn o ní ìkáwọ́ rẹ. How do you want to sleep peacefully on your bed when you are planning evil against people? báwo ni o ṣe fẹ́ sùn pẹ̀lú àlàáfíà lórí ibùsùn rẹ nígbà tí o bá ń gbèrò ibi sí ẹlòmíràn. Say to the wicked, it shall not be well with him, the scripture ó ní ẹ says. sọ fún ènìyàn búburú pé kì yóò dára fún. And also, I want you to know bákan náà mo fẹ́ kí o mọ̀. that even now the wicked are also being punished, even silently. pé bákan náà ní àkókò yìí pé àwọn ènìyàn búburú ni à ń kóyà jẹ ní ìdákẹ́. Some people's experiences may be sin related. nígbà mìíràn ohun tí àwọn ẹlòmíràn ń là kọjá ó jẹ́ ohun tí a kò lè rò. But because these punishments are not coming up publicly, we do think that God is not punishing sin. ṣùgbọ́n nítorí wípé àwọn àjìjẹ àwọn yìí kò jẹ́ ohun tí ó farahàn ní gbangba ó dàbẹ̀ wípé ọlọ́run ò kóyà jẹ wọ́n lójú wa. Therefore, if God seems to be silent, that does not mean that he's not punishing sin. nítorí náà tó bá dàbẹ̀ ni pé ọlọ́run dákẹ́ kò túmọ̀ sí wípé ọlọ́run kò kó ìjà jẹ. If God also seems to be silent, that does not mean that he will not punish sin. eléyìí kò túmọ̀ sí wípé tí ọlọ́run tó bá dàbẹ̀ ni pé ọlọ́run dákẹ́ pé ọlọ́run kò ní kó ìjìyà tó tọ́ bá ẹ̀ṣẹ̀. It was in Amos chapter 6 verse 3. nínú ìwé Ámósì orí kẹfà ẹsẹ̀ kẹta. In Amos chapter 6 verse 3. ìwé Ámósì orí kẹfà ẹsẹ̀ kẹta. We understand that because judgment is delayed, violence is caused the more. ó yé wa wípé nígbà tí ó dàbẹ́ ni wípé ìdájọ́ amúkópẹ́ díẹ̀ ìka ènìyàn àbí ìwà búburú àwọn ènìyàn ó tẹ̀síwájú sí. Destruction seems to be going deeper and swifter. ìparun wá dàbẹ́ ni wípé ó ń lọ lemọ́lemọ́ sí àti ní kíákíá sí. Because when a man thinks that he can get away with sin, nígbà tí ó bá dàbẹ́ ni wípé ènìyàn wọ́n lè dá ẹ̀ṣẹ̀ tàbí ẹni pé wọ́n lè dá ẹ̀ṣẹ̀ nígbà tó bá wù wọ́n. his heart gets hardened by that sin. ọkàn rẹ̀ yóò le pọ́nrọ́ nípa ẹ̀ṣẹ̀ náà. His heart gets hardened by committing more sin. ọkàn rẹ̀ yóò le pọ́nrọ́ láti máa tẹ̀síwájú láti máa dẹ́ṣẹ̀ yìí. Just we know that in any city, in any country, in any nation today, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ní ìlú kan tàbí orílẹ̀-èdè kan ní gbogbo àgbáyé. when criminals are not disciplined, when criminals are not punished, it gives them the courage the more to commit more crime. nígbà tí àwọn tó jẹ́ ọ̀daràn tí wọ́n bá hùwà búburú tí wà ò wá kó ìyà tó tọ́ jẹ wọ́n yóò fún wọn ní àǹfààní láti lè máa hùwà búburú wọn lọ. But undisciplined sin creates more penalties. ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ tí kò bá ní ìjìyà nínú yóò máa mú kí àwọn ìjìyà tó pọ̀ jẹ wọ́n. It creates more distress, it creates more destruction, it can even lead to death. yóò máa mú ìrẹ̀sílẹ̀ sí wá yóò máa mú kí ènìyàn kó má ní àlàáfíà ó tún lè yọrí sí ikú bákan náà. Therefore, the reward of wickedness is real, the reward of sin is ever real. nítorí náà ìjìyà ẹ̀ṣẹ̀ ó jẹ́ ohun tí ó máa ń ṣẹlẹ̀ àti ìjìyà ìwà búburú máa ń ṣẹlẹ̀ bákan náà. And the consequence of sin can be very sweet than we ever thought or imagined. bákan náà àwọn ìjìyà tó máa ń wá láti inú ẹ̀ṣẹ̀ ó jẹ́ ohun tó máa ń yá kánkán. It can be very sudden,
ó ṣeéṣe kó yá kánkán, and it can be irredeemable. ó ṣeéṣe kó jẹ́ ohun tí ó yẹ pé a ò ní lè rà padà. Yeah, sometimes when the consequence of sin comes, you cannot redeem it anymore. Nígbà mìíràn nígbà tí ìjìyà fún ẹ̀ṣẹ̀ tí ó bá dé, ó jẹ́ ohun tí ènìyàn kò ní lè rà padà. It can be so bad, the consequence of sin can be so bad that will be final, that will be total. Ìjìyà ẹ̀ṣẹ̀ lè wá jẹ́ ohun tó jẹ́ pé yóò ṣẹlẹ̀, tó jẹ́ pé yóò burú jáì, tó jẹ́ wípé ènìyàn kò ní lè rà padà. In Proverbs chapter 6 verse 15, Nínú òwe orí kẹfà ẹsẹ̀ kẹrìndínlógún. in Proverbs chapter 6 verse 15, Ìwé òwe orí kẹfà ẹsẹ̀ kẹrìndínlógún. therefore shall the calamity of the wicked come suddenly, suddenly shall he be broken and without remedy. 16. 15, 1-5. Okay. Nítorí náà ni ìpọ́jú rẹ̀ yóò dé sí lójijì, òjijì ni yóò ṣẹ láì ní àtúnṣe. When the consequence of sin comes sometimes, Nígbà tí ìjìyà ẹ̀ṣẹ̀ tí ó bá wá nígbà mìíràn, it can be very sudden. ó lè jẹ́ ohun tí ó wà You see, lójijì. the wicked will just be prospering. Àwọn ìkà ènìyàn wọn ó máa ní àṣeyọrí sí. The wicked will just be increasing on around him. Wọ́n kò máa dàgbà sí, wọ́n máa gbèrú sí. So there's every likelihood that the wicked would think that God has forgotten about him. Nítorí náà yóò dàbí ẹni wípé Ọlọ́run ti gbàgbé ìkà ènìyàn. But because God has been warning him over and over, Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti ń kìlọ̀ fún ní when the gbogbo ìgbà. consequence of that wickedness will come, we see that it could come suddenly. Nígbà tí àbájáde ẹ̀ṣẹ̀ yìí tí ó bá jáde, a ó rí wípé wọ́n wà ní òjijì. And that's why we see some people, we see sudden calamity will come against some people. Nígbà mìíràn òun ló máa ń fà tí a máa rí wípé àwọn àjálù ló kọ̀ dé bá ẹlòmíràn lójijì. And we see some people will just suddenly crash, and to rise up will be very difficult. A ó sì rí pé ẹlòmíràn wípé wọ́n kọ̀ ṣubú lójijì, wọn ò tí ì ní èdìdé mọ́. The consequences of sin can be very distressful. Àwọn ìjìyà ẹ̀ṣẹ̀ ó lè jẹ́ ohun tí ó yẹ pé yóò rẹni sílẹ̀ tán. In Proverbs chapter 1 verse 27, Nínú ìwé òwe orí kìíní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. in Proverbs chapter 1 verse 27, Ìwé òwe orí kìíní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. when your fear cometh as desolation, and your destruction comes as a wild wind, when distress and anguish comes upon you, the scripture says. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì àti ìdààmú yín bí àfẹ́yíká ìjì, nígbà tí wàhálà àti àròdùn bá dé sí yín. The consequence of sin to the wicked can be as a storm. Ìjìyà ẹ̀ṣẹ̀ fún àwọn ìkà ènìyàn ó lè dé gẹ́gẹ́ bí ìjì. The destruction of the wicked can come as a wild wind. Ìjìyà tàbí ìparun àwọn ènìyàn búburú ó lè dé gẹ́gẹ́ bí ìjì líle. The scripture describes their destruction as anguish that will come upon them. Ìwé mímọ́ fi yé wa wípé eléyìí yóò jẹ́ bí ìpọ́njú àbí ìrora tí ó dé bá wọn. So God is always intending, or will always be willing to punish wickedness. Nítorí náà Ọlọ́run yóò máa kó ìyà jẹ ẹ̀ṣẹ̀, yóò sì máa fẹ́ máa kó ìyà jẹ ẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà. And finally, we do know from Job chapter 20 verse 5 that the triumph and joy of the wicked is very, very short. Nítorí náà bákan náà ní àkótán nínú ìwé Jóòbù orí 20 ẹsẹ̀ 5 wípé ìgbélékè àti ayọ̀ ìkà ènìyàn ó jẹ́ fún ìgbà kúkúrú. Yes, the joy and the triumph of the wicked is very short. Ìgbélékè àti ayọ̀ àwọn ìkà ènìyàn ó jẹ́ fún ìgbà kúkúrú. I read from verse 4. Mo kà láti ẹsẹ̀ 4. Knowest thou not this of old, since man was placed upon the earth, that the triumphing of the wicked is short, and the joy of the hypocrite is but for a moment? Ó ní ìwọ kò mọ̀ èyí rí ní ìgbà àtijọ́, láti ìgbà tí a sọ ènìyàn lọ́jọ́ sílẹ̀ ayé, pé orin ayọ̀ ènìyàn búburú ìgbà kúkúrú ni, àti pé ní ìṣẹ́jú kan lè ayọ̀ àgàbàgebè. The joy of the wicked does not last. Ayọ̀ ènìyàn búburú ó jẹ́ fún ìgbà kúkúrú. It cannot be everlasting. Kò ń ṣe ohun tí ó jẹ́ ohun ayérayé. Even when it seems that he's going well here, ultimately it cannot be permanent. Bó tilẹ̀ jẹ́ wípé ó dàbẹ́ ni pé nǹkan ń lọ dáradára fún. Because one day the wicked shall be cut off. Nítorí pé ní ọjọ́ kan ni a ó gé ènìyàn búburú. If he refuses to repent, Nígbà tí ó bá kọ̀ láti. the hands of the Lord will turn against him. Ọwọ́ Ọlọ́run yóò yí padà sí i. Therefore, do not delay any longer as to listen to me. Nítorí náà má ṣe jáfara rárá bí o ṣe ń gbọ́ mi. You need to turn to the Lord before it is too late. O ní láti
yí padà sọ́dọ̀ ọlọ́run kó tó pẹ́ jù. Do not say there is no discipline at the moment. má ṣe sọ wípé kò sí ìjìyà kan ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Do not say God is silent. má sọ wípé ọlọ́run dákẹ́. The scripture says in Luke chapter 12, ìwé mímọ́ fi yé wa nínú ìwé Lúùkù orí kejìlá. in Luke chapter 12 verses 45 to 46, orí karùndínláàádọ́ta sí orí kẹrìndínláàádọ́ta. that if the servant of the Lord will say, my Lord delays, sí pé tí ènìyàn ọlọ́run ìránṣẹ́ ọlọ́run tó bá sọ wípé olúwa mi pé kò dé kọ́kán. if the servant of that Lord says, my Lord delays and he's not coming very quickly, nígbà tí ìránṣẹ́ ènìyàn tó bá sọ wípé olúwa mi kò dé kọ́kán. and he begins to live reckless life, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé tó wù. he says, so shall his Lord come upon him suddenly, bíbélì fi hàn wípé bẹ́ẹ̀ náà ni àbájáde ìwà búburú rẹ̀. and he shall be consequently disciplined. yóò sì jẹ́ a ó sì kó ìyà tó tọ́ jẹ́. So that you have not been caught in that act of theft does not mean that God is silent. wípé a ò tí ì gbá ọ mú nínú ìwà olè rẹ kò túmọ̀ sí wípé ọlọ́run dákẹ́. It does not mean that God is not seeing you. kò túmọ̀ sí wípé ọlọ́run kò rí ọ. That you are going to steal and come back successfully does not mean that God is not seeing pé you. òun jáde lọ láti lọ jáde ó sì ń padà wọlé lálàáfíà kò túmọ̀ sí pé ọlọ́run kò rí ọ. The one that created the eyes is definitely seeing you. ẹni tí ó ṣẹ̀dá ojú ó ń rí ọ. That you have not been caught in that act of corruption does not mean that God does not see you. wípé a ò tí ì gbá ọ mú nínú ìwà ìbàjẹ́ rẹ yìí kò túmọ̀ sí wípé ọlọ́run kò rí ọ. God wants you to repent. That is why you have not been caught yet. ọlọ́run fẹ́ kí o ronúpìwàdà yìí ló ń fa tí ọlọ́run kò tí ì fi mú. But that does not mean that your being caught cannot happen any moment from now. ṣùgbọ́n pé a ò lè mú ọ ìyẹn kò túmọ̀ sí wípé kò lè ṣẹlẹ̀ ní ìgbàkúgbà. That you have not been caught in that act of wickedness does not mean that God does not see you. pé a ò tí ì mú ọ nínú ìwà ìkà rẹ kò túmọ̀ sí pé ọlọ́run kò rí ọ. It does not mean that God is silent or God is not interested in disciplining you. eléyìí kò túmọ̀ sí wípé ọlọ́run dákẹ́ tàbí wípé ọlọ́run kò fẹ́ kó yà jọ. That constant immorality in your life does not mean that God will not judge you. ẹ̀ṣẹ̀ ìwàkúwà tí o wù yẹn kò túmọ̀ sí wípé ọlọ́run kò ní ṣe ìdájọ́. That you have not been caught now does not mean that God is silent. pé a ò tí ì mú wọn sí kò túmọ̀ sí wípé ọlọ́run dákẹ́. God is expecting that you will repent. ọlọ́run retí wípé kó ronú pìwàdà. That your rebellion may not have been disciplined now because God is expecting you to repent. ìwà ọ̀tẹ̀ rẹ kò túmọ̀ sí wípé ọlọ́run dákẹ́ ọlọ́run retí wípé kó ronú pìwàdà. That God has not judged you now does not mean that God is silent. wípé ọlọ́run kò tí ì ṣèdájọ́ fún ọ nísìnyí kò túmọ̀ sí wípé ọlọ́run dákẹ́. That you have not been caught in your drug addiction. wípé òun nínú ìwà lílo egbòogi olóró rẹ. That you have not been caught in that robbery. wípé a ò tí ì gbá ọmú nínú ìwà olè rẹ. Does not mean that God does not see you. eléyìí kò túmọ̀ sí wípé ọlọ́run kò rí ọ. It doesn't mean that God is silent. eléyìí kò túmọ̀ sí pé ọlọ́run dákẹ́. It doesn't mean that God will not discipline eléyìí you. kò túmọ̀ sí wípé ọlọ́run kò ní kó If you refuse to repent today, tí o bá kọ̀ láti ronú pìwàdà lónìí. those little evil that you are committing, gbogbo ìwà kéékèèké ìwà ìkà kéékèèké tó ń ṣe yẹn. that you think that you are getting away with them, èyí tí o rò wípé ó dàbẹ́ ni pé kò sí ẹni tó máa mú. time is running out. àkókò rẹ̀ ń súré tètè. God is awaiting that you will repent. ọlọ́run retí wípé kí o ronú pìwàdà. He's not slack concerning his promises to judge the wickedness of sin, kò jáfara nípa ìlérí rẹ̀ láti kó ìyà tó tọ́ jẹ́ ẹlẹ́ṣẹ̀. but is awaiting that the sinner will repent and get back to him. ṣùgbọ́n ó retí wípé kí ẹlẹ́ṣẹ̀ kí ó ronú pìwàdà kí ó sì padà wá sí ọ̀dọ̀ rẹ̀. I announce to you today mo kéde rẹ̀ fún ọ lónìí. that grace does not permit continuity in sin. pé orí ọ̀fẹ́ kò fún ènìyàn ní àǹfààní láti tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Grace does not perpetuate sin, does not perpetuate wickedness. orí ọ̀fẹ́ kò fi àyè gba ẹ̀ṣẹ̀ wípé kó máa dàgbà sí. Grace appeals to you to come to the Lord. orí ọ̀fẹ́ ń pè ọ́ lónìí wípé kó o wá sọ̀rọ̀ Ọlọ́run. Grace appeals to you to stop every wickedness. orí ọ̀fẹ́ ń pè ọ́ lónìí wípé kó dẹ́kun gbogbo ìwà búburú. What grace is telling you is that just leave them today and turn to the Lord. orí ọ̀fẹ́ sọ fún ọ lónìí wípé kó fi ìgbà búburú kó fi sílẹ̀ lónìí kó sì wá What sọ̀rọ̀ grace Ọlọ́run. is telling you is that you don't need to pay anything to come to the Lord. ohun tó orí ọ̀fẹ́ sọ fún ọ ni wípé o nílò láti sọ ohunkóhun láti wá sọ̀dọ̀ Ọlọ́run. What grace is telling you is that come to the Lord the way you are. ohun tó orí ọ̀fẹ́ sọ fún ọ ni wípé kó wá sí ọ̀dọ̀ Ọlọ́run bí o ṣe The arms of the Lord are wide open waiting for you. ọwọ́ Ọlọ́run ni ó ṣí sílẹ̀ láti gbà ọ́. Because those wickedness that you are committing now nítorí gbogbo ìwà búburú èyí tí ò ń ṣe nísìnyí. may lead to your eventual destruction if you do not turn away from them. yọrí sí ìparun pátápátá rẹ tí ò bá ronú pìwàdà. The storm of God's vengeance is very near, ìjì ìgbẹ̀san Ọlọ́run ó jẹ́ ohun tó ń bọ̀ kankan. both now and ultimately when Jesus finally returns to take his own to himself. nísinsìnyí àti nígbà tí Jésù Kristi tí ó bá padà dé lẹ́ẹ̀kejì. So you need to stop that wickedness. nítorí náà o ní láti lè dẹ́kun. You need to stop that o ní immorality. láti dẹ́kun ìwà ìṣekúṣe. You need to stop that stealing. o ní láti dẹ́kun ìwà olè rẹ. You see, when somebody cannot trust you, nígbà tí ènìyàn tí ò bá kí lè gbẹ́kẹ̀lé that ọ, unfaithfulness needs to stop. o ní láti
dẹ́kun ìwà àìmá lè fọkàn tán. That untruthfulness needs to stop. Ó ní láti dẹ́kun ìwà àìlótìtọ́ yìí. That witchcraft, that idolatry, that adultery needs to stop. Ìwà àjẹ́ rẹ ti ìbọ̀rìṣà rẹ ó ní láti dẹ́kun rẹ̀. That act of sorcery needs to stop. Ìwà oṣó rẹ ó ní láti dẹ́kun rẹ̀. Now Jesus the Savior is calling you today. Jésù Kristi olùgbàlà ó ń pè ọ́ lónìí. Today he calls you, he said, come son, I want to save you. Ó ní wá ìwọ ọmọ jẹ́ kí n gbà ọ́ là. And for those of you in the church that you are still committing wickedness, Fún àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n wà nínú ìjọ tí wọ́n sì tún hùwà búburú. those of you in the church that you are still committing sin, Ìwọ tó wà nínú ìjọ tó jẹ́ pé o sì tún dẹ́ṣẹ̀. it is not too late for you to turn to the Lord Kò today. tí ì wá pẹ́ jù fún ọ láti padà wá sọ́dọ̀ And I Ọlọ́run pray lónìí. for you Mo sì gbàdúrà fún that ọ as you lónìí. give your life totally to the Lord today, Wípé bí o ṣe fi ayé rẹ fún Jésù Kristi. your life shall never remain the same again in the name of Jesus Ayé rẹ Christ. kì yóò wà bákan náà mọ́ lórúkọ Jésù. I ask that as you turn to the Lord today, Mo gbàdúrà pé bó ṣe ti padà sọ́dọ̀ the Ọlọ́run Lord will lónìí. forgive your sin. Ọlọ́run yóò dárí dí ọ. Just as he has promised, Gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. he will take you to himself. Yóò sì gbà ọ́ sọ́dọ̀ ara rẹ̀. Just as he has promised Gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. that no one that ever comes to him, he will in any way cast away. Wípé ẹnikẹ́ni tí ó bá wá sí ọ̀dọ̀ rẹ̀ kò ní ta wọ́n nù. As you turn to the Lord today, Yóò ṣe yí padà sọ́dọ̀ may Ọlọ́run you lónìí. receive grace to begin to live for him. Gba oore ọ̀fẹ́ láti lè máa gbé ìgbé In ayé the rẹ fún name of Ọlọ́run. the Lord Jesus Ní orúkọ Christ. Jésù Kristi. And as you turn to the Lord today, Bí o ṣe wá yí padà sọ́dọ̀ Ọlọ́run lónìí. every evil that the devil has committed in your life, Gbogbo ibi tí Sátánì tó ti fi lé ọ lọ́wọ́. I turn them around for you in the name of the Lord Mo yí Jesus. wọn padà fún ọ lónìí lórúkọ I Jésù ask that the grace to sustain you, you will receive. Mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ tí ó mú ọ dúró ó gbà lónìí. I ask that the arms of the Lord will sustain Mo you. gbàdúrà wípé ọwọ́ Ọlọ́run yóò mú ọ dúró lórí The right orúkọ arm Jésù. of righteousness of the Lord will keep you. Ọwọ́ ọ̀tún Ọlọ́run tí í ṣe tòdodo In Ọlọ́run the yóò mú ọ name dúró of the lórí Lord Jesus Christ. orúkọ Jésù Kristi. Because everyone that turns to the Lord, he keeps. Nítorí gbogbo ènìyàn tó bá yí padà sọ́dọ̀ Olúwa Ọlọ́run yóò pa wọ́n. Because everyone that turns to the Lord, he does not reject. Nítorí ẹnikẹ́ni tí ó bá padà sọ́dọ̀ Olúwa Ọlọ́run yóò mú I ask that from today, the light of the Lord will continue to shine on your path. Mo gbàdúrà wípé láti òní lọ ìmọ́lẹ̀ Ọlọ́run yóò In tàn sí the ọ̀rọ̀ rẹ. name of the Lord Jesus. Ní orúkọ Jésù Kristi. May the hands of God rest upon Kí you ọwọ́ Ọlọ́run kí ó and cause his face to shine on you. kí ó sì mú kí ojú rẹ̀ In the kó tàn mọ́lẹ̀ name sí of the ọ. Lord Jesus Ní orúkọ Christ. Jésù Kristi. He will bless you as you turn to him. Yóò bùkún fún ọ bó ṣe He will padà keep sọ́dọ̀ you rẹ̀. safe. Yóò sì pa ọ́ mọ́. He will rest with you. Yóò sì wà pẹ̀lú He will rẹ. bless your life. Yóò sì bùkún fún In ọ. Jesus' mighty name, I have prayed. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Amen and amen.